Mrs. Jolasun Omowumi Folase Ade Alaba iyawo Adeyinka Adeleke omo Ologi oni lojo ibi yin o happy birthday ma o ti ya lojo ibi e da na e ba mi wa o ya pe body ko wa dance o ijo ojo ibi le yi ojo dada dance we o soro ijo bibi o ojo ibi e oni dojo ibi Benny, ada gbogbo ope ati yin pada sodo Olorun ga ogo oba niwa oba leyin oba ti kapa ohun gbogbo wa lowo e ohun lo seda olojo ibi toni o da bobo o mu ko wa lalaafia titi di oni ojo 18 osu kefa odun ta wa yi ti sojo ibi e today 18th June afiyin folorun oga ogo awa ki olojo ibi Mrs. Jolasun Omowumi Folase Ade Alaba pe e ku ewo ri kadun many happy returns of the day o bi ti mo ti bere o bi ti mo le mori pe ko to lo ya o Ari kan ninu iwe mimo pe buburu kan ki yo subulu yin arun karun kan ki yo sumo ile yin mama adedoyin oni ku mama oyin ade oni sare tori pe arapapa nla betu ibi gijagija nla bekun ojojo ni so ko ma le naja o kokoko la ro tale igba odun taya deyin ka ba lo loke ipe odun kan lo ma je ami loruko jesu olojo ibi o oya eyin lo ma jiboro nile o ma jifo larora o ma le ba ota aduro gbengben ni waju ogun o ma ko ma gbo teke aduro gbengben ni di ododo eyin lo ma ara ilu ti begbe leru omi nla ti teri ikilele olu oje niyin eyin lo mela mo ko nwo je yega kundalu niyin eyin lo meyin to paregede omo olube sabe ijami oro omo aro ti we bi ojo niyin eyin lo mo olowo ola mo tori eyin mo roje ile mo tori eyin mo ba won degbe oye moja aja mori je won reyin je eyin lo mo buni abe bu wanti wanti omo rinrin abe rin poyeke poyeke omo osonu le ogba lo omo sakiti won iwon Mrs. Jolasun Omowumi Folase Ade Alaba e ku ewo ojo ibile kan si o ase samodun asamodun semi igba odun odun kan ni be ba ngbo mi bayi your handsome babe your sweetheart olowo ori yin oko yin ade ori yin loni kaki yin fun tojo ibi ojo ibi oni ti e nse etu mare oni jo ja se mo